dákun ṣé ọmọ àlè lè jọba ilẹ̀ Yorùbá ìbéèrè ni o ọmọ nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí tradition Yorùbá ọmọ àlè kì í jọba Ọ̀rúnmìlà tẹ́lẹ̀ sọ fún Ọlọ́run ti ilẹ̀ Yorùbá ọmọ àlè ni o màá kúfẹ̀ fún wa o ọmọ àlè lọ́pọ̀ nítorí Ọ̀rúnmìlà kì í ṣe ojúlówó ọmọ àlè níyà rẹ̀ lóyún rẹ̀ fún bóun ọmọ àlè ó ṣe wá jẹ́. ọ̀rọ̀ lẹ́tí gbọ́ láti ẹnu àfáà Kẹ́mi. Mo fẹ́ sọ wípé mi ò nígbàgbọ́ pé àfáà Kẹ́mi wọ́n ṣe fídíò yìí deliberately. àfáà Kẹ́mi tí mo mọ̀ wọ́n ń ṣe ẹni tó máa sọ̀rọ̀ báyìí